Montes waju nipa kika iwe akagbadun ni. Iwe tan ro so ti moko. E mo luku tu pebe ami. Oye mo ban ka lo. Nitori pe ni ti Olorun pese owo fun ni awon omo baba onisona yi. Se ni won se ayeye oku fun ojo merin gbako. Ni asiko yi ni awon osere ilu Adamo yi pagbo fun awon omo loku fun odidi ojo merin yi. Nigba ti yo fi di ojo kerin ogba awon ara ilu okere ti won ko mo nipa ilu Adamo ti ni anfani lati gbo bayi ni awon oni sise bere si fi iwe pe awon onilu Adamo yi ka to wi ka to fo ajeje ti fere di onile kia ti ayan kon le ri wi pe alaborun ti fere di ewu se lo gbe awe orin kan jade ti o pe ni akoti leta ikeje arungun awon ti won mo oro gbo ti ma itumo owe yi won ti bere si de se awon onilu Adamo yi titi won fi yo owo won kuro lawo nigba ti awon onilu Adamo yi na se akesi wi pe opolopo gba ni ojo ti ko ni su tele kere to bere o wa di ohun ti o nda won laamu laarin ere se to so ro so lejo ni wi pe awon kan lo nfa ojo sa won ti en ro ejo fun won o ni wi pe se eri ari won ni abi won wa je olohun ni ninu ere sise ki se gbogbo gba na ni o ma ndun odun kan ti ayan kun le fere je iyan re ni isu ni odun ti o gbe awo jade ti awon oloye ni o fi baba le wi ni kini o sele ni wi pe ni asiko yi ilu o fara ro rara gbogbo nkan ni o ti gbowo lori gidigidi okan ninu ise awon akorin ni arin ilu yato fun ki won fi orin ki awon otokulu won a tun ma fi orin ran awon oloye leti ojuse won si awon araalu ni odun yi bi ayankun le se gbe awo orin kan jade ti o gbe ni ilu ofararo kin la awon eti oba gbo eyi si ni kia won ti fi oro yi to baale leti kia ni ofin jade lati odo baale wipe ki won ma se gba awo yi laaye lati je tita fun awon araalu sugbon se ma wipe ayagbon ogungbe na si gbon bi aya se n ti ro be ni ogungbe n bere ni àárín ọ̀gànjọ́ òru ni títà àwo yìí wá dà sí ọ̀pọ̀lọpọ̀ owó ni àyànkún lè ti fi ṣiṣẹ́ àwo yìí bẹ́ẹ̀ ni owó tí a fi ra ẹ̀kọ́ rírọ̀ kì í jẹ́ ká sọ nù ṣùgbọ́n eléyìí tí mò ń sọ yìí ó mọ̀ ti ṣẹlẹ̀ ó mọ̀ ti tó bí ọdún mélòó kan sẹ́yìn o nísinsìnyí ọ̀pọ̀lọpọ̀ àwọn èdè òní ewé òde òní ò tilẹ̀ mọ ìtàn náà rárá àti wípé níbi tí ọlọ́run pèsè owó dé fún ọ̀gbẹ́ni Martins gbogbo àwọn tí wọ́n lórúkọ ní àárín àwọn eléré ọ̀kẹ̀rẹ̀ ni wọ́n gbúdọ̀ pèsè sí ibi ayẹyẹ ìwúyẹ yìí ọ̀pọ̀ ìgbà ni ó jẹ́ wípé tí ènìyàn bá ní ayé gbọ́ọ̀rún mọ̀ ìhàlẹ̀ aya àgbẹ̀ lásán ni ó máa ń jẹ́ ṣùgbọ́n káyọ̀ ti gàrú ètè kúrò ní ọjọ́ ayẹyẹ yìí ìròyìn kò tó àmójúbà Martins fi ilé pọn tí ó sì fi ọ̀dẹ̀dẹ̀ ru ọkà kódà wọ́n ná owó òlú òkèrè ní ibi ayẹyẹ yìí ayẹyẹ yìí pẹ̀lú àwọn ẹ̀bùn oríṣiríṣi fún tọmọdé àti àgbà ni ó tọ́ka sí wípé tí a bá ń sọ̀rọ̀ àwọn olówó nílùú ọ̀kẹ́rẹ̀ ọ̀kan ni alàgbà Martins orí kẹta ní àsìkò àjọ̀dún ìparí ọdún nílùú ọ̀kẹ́rẹ̀ àwọn tí wọ́n ka ìwé yóò jókòó sí ẹgbẹ́ kan wọ́n mọ fi èdè òyìnbó sọ̀rọ̀ ọlọ́run ti fi àwọn ọlọ́pọ̀lọ tí ó pé sánsán jíǹkì ìlú ọ̀kẹ́rẹ̀ èyí gan ni ó ṣe atọ́kọ̀ fún bí ó ṣe gbayì láàrin àwọn ìlú tí ó múlẹ̀gbé nígbà tí àwọn ìjọba látòkè wá wọ́n fẹ́ dá iléèwé gíga ti fásitì sí ọ̀kan nínú àwọn ìlú tí ó ní orúkọ ìdí yìí gan ni wọ́n ṣe dá sílùú ọ̀kẹ́rẹ́ àwọn ìlú amúlẹ̀gbé ọ̀kẹ́rẹ́ jà fitafita ṣùgbọ́n tí ọ̀rọ̀ bá ti di ká fi èdè òyìnbó sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ní tí ọ̀rọ̀ bá dé ibi ròkìáfò ni pàápàá jùlọ baálé ọ̀kẹ́rẹ́ jẹ́ ẹni tí ó ka ìwé ìwé kíkà baálẹ̀ yìí ni a fẹ́ lè pè ní ohun tí ó jẹ́ kí ìlú ọ̀kẹ́rẹ́ kó borí gbogbo àwọn ìlú tí ó múlẹ̀tì ṣé tí ọ̀rọ̀ bá ti di ti ìjọba èdè òyìnbó ni wọ́n fi mọ́ yanjú ẹ̀ kí ọ̀pọ̀ àwọn baálẹ̀ tí ó kù kó tó mọ ohun tí àwọn ìjọba ń sọ látẹnu òǹgbìfọ̀ wọ́n ti fẹnu ọ̀rọ̀ jóná àwọn dókítà 16 agbẹjọ́rò 10 onímọ̀ẹ̀rọ 11 àti tísà iléèwé fásitì àti tilé ẹ̀kọ́ ìmọ̀ẹ̀rọ papọ̀ jẹ́ 12 láti ìlú ọ̀kẹ́rẹ́ tí ó bá di àjọ̀dún ìparí ọdún báyìí èdè gẹ̀ẹ́sì yóò wá mọ pé èdè gẹ̀ẹ́sì ràn níṣẹ́ kánsẹ́lọ̀ fìjàbí tí ó jẹ́ kánsẹ́lọ̀ fún ọ̀kan nínú àwọn agbègbè ìlú ọ̀kẹ́rẹ́ kúndùn kí ó mọ fi òyìnbó sọ̀rọ̀ nígbà tí ó ń polówó ìbò fún ìdìbò láti di kánsẹ́lọ̀ fún agbègbè kan ní ìlú ọ̀kẹ́rẹ́ òyìnbó ni ó fi sẹ́ àwọn tí wọ́n ń fi ga gbága pẹ̀lú rẹ̀ lẹ́yìn
o tu asiko kan ti gbogbo awon ti an pejo po sinu gbangan lu bere se pariwo korin wi pe fijabi bo je soro o ti wole won ni lati se eleyi ni igba ti oyinbo fijabi ko ye ni keni mo ninu gbogbo awon ti an wa ninu gbangan omo ti o je asamu lati kekere lo ti man jenu samu samu lo ni oro ti dokita supo lati ilewe alakobere titi de ti girama wo ilewe fasiti dokita supo ko se ko kejiri iwaju ni ojugun man gbe ni gbogbo aráàlú ni o ti mọ wípé iṣẹ dókítà gan ni ó yẹ yàtọ fún wípé orí rẹ yá sí ìwé lọpọlọpọ ọlọ́bìn tó tó dókítà supọ kò sí ó di ọba tí gbogbo aráàlú ọkẹrẹ máa mu láti ayébáyé tí kò sì sí àkọsílẹ wípé ó yẹ ẹnikẹni ní ìgbẹrí ọmọdé ọlọtọ ní ti ohun ọtọ fún dókítà supọ àbí tí ènìyàn bá pa á ní ọtí lókù kì í mu omi ó di ọba àbí tí ó bá kọkọ gbé kanáná ìdí ní ìjóbi jẹ wípé kì í jẹun lóde bẹẹ ni kì í sì mu omi ní ìta ó jilẹ̀ ṣẹlẹ̀ wípé ní ọjọ́ kan ó lọ kí baálẹ̀ ní ààfin rẹ̀ wọ́n bá fún ní omi ṣé baálẹ̀ náà kúkú kàwé ṣùgbọ́n baálẹ̀ kì í ṣe omi kí wọ́n tó mú o ọgbọ́n tí àgbàlagbà fi máa ń sá fún màálù ní dókítà ṣùgbọ́n mọ́ lo ó ní àsìkò àwẹ̀ ni òun wà nínú àwọn ọ̀jọ̀gbọ́n lu ọ̀kẹ̀rẹ̀ ọ̀kan ni lọ́ọ̀yà káká orúkọ rẹ̀ tàn kálẹ̀ bí ìsáná ẹlẹ́ta ni tí tí ó fi dé ìlú òkèrè ni pẹ̀lú lọ́ọ̀yà káká jáde gidi gan kódà ọ̀pọ̀lọpọ̀ ọgbà ni ó jẹ́ pé tí ó bá lo oṣù àkọ́kọ́ mẹ́fà ní ìlú ọ̀kẹ̀rẹ̀ oṣù mẹ́fà tí ó gbẹ́ ẹ̀yìn ọdún ẹ̀yìn odi ni yóò ti lò ọjọ́ ọ̀kan nínú àwọn tí wọ́n kọ́kọ́ rin ìrìn àjò lọ sílùú òyìnbó láti ìlú ọ̀kẹ̀rẹ̀ ṣùgbọ́n kò sí ẹni tí kò ní àbùkù tirẹ̀ o nígbà tí lọ́ọ̀yà káká kọ́kọ́ dé láti ìlú òyìnbó àti tẹrú tọmọ tí wọ́n fẹ́ mọ bí ìlú òyìnbó ti rí wọ́n bá ìjákulẹ̀ pàdé nítorí ó ní ojú ẹni tí lọ́ọ̀yà káká tilẹ̀ lè bá sọ̀rọ̀ ní àárín ìlú ẹgbẹ́ ahun ni ahun máa ń wọ́tọ̀ ní ọ̀rọ̀ rẹ ọ̀pọ̀lọpọ̀ ka eléyìí ìgbéraga nígbà tí àwọn mìíràn dáhùn wípé ìwàsí àwọn lọ́ọ̀yà nìyẹn o bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ rí rò sí ìwàsí àwọn àṣẹ̀ṣẹ̀dé òǹkọ̀wé ìtàn èdè yorùbá ni alàgbà adéwùsì ọjọ́ kan lára àwọn tí ó ní orúkọ nínú ìlú ọ̀kẹ̀rẹ̀ bóyá nítorí iṣẹ́ rẹ̀ ni o tàbí wípé ó jẹ́ abínibí ni nínú gbogbo àwọn alákọ̀wé ìlú ọ̀kẹ̀rẹ̀ adéwùsì ni ó kó ènìyàn mọ́ra jùlọ ọ̀pọ̀ ìgbà ni ẹ ó rí láàrin àwọn arúgbó tí ó mọ fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ìgbà mìíràn ní àárín ọjà níṣe ni alàgbà adéwùsì yóò mọ takùrọ̀sọ pẹ̀lú àwọn ìyá tí wọ́n ń ta wórobo ní ìdúntà ṣe ni ó ń fi ọ̀rọ̀ wá àwọn alágbẹ̀dẹ àgbẹ̀ àti gbogbo àwọn dẹ́mudẹ́mu tí ó bá rí ní àárín ìlú lẹ́nu wò àfi bí ó ṣe di èsìn tí ó gbé ìwé àròsọ kan jáde tí ó pè ní kò séku kò sẹ́yẹ àjàò àwọn tí wọ́n ka ìwé náà ní ṣe ni ọlọ́ ìtàn yìí mọ́ ọ̀dọ́mọdékùnrin kan tí à ń pè ní ládépò lọ́rùn ẹni tí ó jẹ́ alágbẹ̀dẹ tí ó dáko sí abúlé tí ó sì tún dẹ́mu oríṣiríṣi ọ̀bẹ ni a máa ń rí lọ́jọ́ ọkú irin bẹ́ẹ̀ ni oríṣiríṣi ètè ni a máa ń rí ní ọjọ́ ẹran sàrá níbi ìpàdé àjọ̀dún ìgbẹ̀yìn ọdún báyìí kìí ṣe àwọn ọ̀tọ̀kùlù nìkan ni ó máa ń wá níbẹ̀ àwọn ọmọ burúkú tí wọ́n ní ọjọ́ tiwọn lọ́tọ̀ náà máa ń péjọ pọ̀ àwọn ọmọlẹ́yìn àwọn olóṣèlú àwọn ọmọ ọ̀ta jàǹdùkú ọmọkọ́mọ ọmọ kàtá bí ó tilẹ̀ jẹ́ wípé wọn kì í kúkú jókòó títí gbogbo ayẹyẹ yóò fi parí tí olówó kan bá ti dé agbo ikú màálù ti mú wàhálà bá ọ̀bẹ nìyẹn o kí wọ́n ti bọ́ síwájú láti ṣe baba rere babakẹ́ àti ránkà dédé ṣé ọmọ burúkú ní ọjọ́ tirẹ̀ lọ́tọ̀ lòdí fá fún ọdún kan tí àwọn aráàlú sodé tí ó mólé gbé ìlú ọ̀kẹ́rẹ́ pinnu láti da àjọ̀dún rú ohun tí ó ṣẹlẹ̀ ni wípé kánṣẹ́lọ̀ tí àwọn aráàlú ọ̀kẹ́rẹ́ fà sílẹ̀ fún ìdìbò ọdún náà fi ìbò mẹ́sàn-án péré gba orí lọ́wọ́ kánṣẹ́lọ̀ tí ìlú sodé fà sílẹ̀ nígbà tí èsì ìbò jáde ariwo kékeré kọ́ ni ọ̀rọ̀ náà dá sílẹ̀ wọ́n tilẹ̀ dá iná sun ilé ìbò tí wọ́n sì lu akọ̀wé ìdìbò bí ẹni lu bàrà lúgúdù tí ìbò yìí dá sílẹ̀ ní àsìkò yìí kò tí ì tàn nílẹ̀ tí àjọ̀dún ọdún ìlú ọ̀kẹ́rẹ́ fi dé àwọn ìwé ìlú sodé tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ yìí ti gbin oró náà sínú wípé àwọn yóò dá ìjà sílẹ̀ ní àsìkò ọdún ìlú ọ̀kẹ́rẹ́ bí ọdún yìí ṣe ń súnmọ́ ni wọ́n ti ń kó ara wọn àwọn ohun ìjàjọ ẹni ọmọ àké rọ́rọ́ ẹni tó lè mú àdá ó pọn bẹ́ẹ̀ ni lílọ bíbọ̀ kò tán nílé àwọn oníṣègùn ṣùgbọ́n ṣé kì í pẹ́ tí iṣó fi rùn jáde nígbà tí àwọn ọmọ ìlú ọ̀kẹ́rẹ́ hu gbọ́ níṣe ni wọ́n múra ìjà sílẹ̀ láti kojú àwọn ẹlẹ́gìrì ìlú sọdé kásparo ni olórí àwọn ọmọ jàǹdùkú tó wà ní ìlú ọ̀kẹ́rẹ́ ó sì ti múra àwọn ọmọgbé rẹ̀ sílẹ̀ skipo jaguar àti skoda ni a lè pè ní àwọn tí wọ́n pa wọ́lé kásparo kánṣẹ́lọ̀ tí wọ́n ń torí rẹ̀ jà sí ti mú kí àwọn ọmọ ìta wọ̀nyí
ma se alai ni awon ni jide ati mimo ti won le fi soro awon elo loro ti won lo loku lasibo lasiko ibo ni o ko jade fun isora awon eniyan yi awon otoku ilu bi oloye matinsi ti le pese awon ban le wo kekeke fun awon ti won je olori awon omo ta won yi eji ibode ni won lugo si lati ajodun ku ojo meji be ni toru toru ni won fi wa nibe se ko se eni ti yo bere opolopo won nile opolopo eniyan ko lero wi pe gbogbo awon opolopo eniyan lo lero wi pe gbogbo awon ti won sun ita na ni won ki rori won sugbon ko ri be o ni eko ka awon eranko na ma nronu ni keje ja awon omo ta lu so de gbo wi pe awon ara ilu okere ti lugo de awon ni bi odi ilu ati papa wi pe won ni awon iban lewo nise ni won ran lara awon olori egbe won lati wa fi ogbon tuba ti awon na mo wi pe yin muju obe lo ati wi pe ogbon ni agbalagba fi ma nsa fun malu nise ni won pa aroko alaafia ranse si ilu okere bi omo buruku se ni ojo ti re loto niyan o okan pataki idi ti ajodun pari odun ko se legbe ni ilu okere ni wi pe ohun nikan ni sise to ba nsele ni ilu okere ti gbogbo eniyan ma njubo se papo atomode agba okunrin obirin onile ajeji laika esin kakasi ni o ma nwa ti won si ma ntura ka ni asiko yi eyi gan ni o fi je pe ko tun si ohun miran ti a le fi ajodun iwe ni gbogbo awon ilu ti o yi ilu okere ka ekan soso yato fun ti awon janduku ilu sode na ni wahala tabi ede ayede ti o saba ma nsele ni opolopo ilu fe sele ni ajodun ilu okere sugbon ko pe ti won fi pa ina re kini o sele ni wipe okan ninu awon omo ilu ti o je omo ile eko imo ero ti poli ni o pada wale ninu asiko isinmi won ni o ba bere ipade adura ti o pe ni fellowship ti o yun were kukuku na enikankan ni kolobo won o fere tuka ni iha ti opolopo ko si won alakatakiti alaini kan se ti fi aro ju apala ni opolopo kawon si nitori anfani ti baba DBC agbe ti o je osise PWD yo ri lara won nitori lasiko isinmi won a ma ka won omo ile iwe girama ni eko ofe nise lo ba fun won ni agbala re lati fi ko ile fellowship ti won o ti ma ko eko oro olorun ohun ti baba DBC se yi gan fere yo oruko re kuro ninu oruko egbe agba ilu okere ti o ba ti wa si ipade egbe agba awon eniyan ma da apara wipe awon elegiri ile re nko ohun na si ma dahun lohun wipe lati igba ti won ti de won o kuku ti bu enikeni je wọ́n dàbí ipa tó máa tẹ̀síwájú ìwé ìmọ̀lùkù tó pẹ́ bẹ́ àmì látọwọ́ páìtọ̀ wà páìtọ̀ gbadé ògùn lánàá èmi náà ni.